bọ̀dá kan pè mí nísìn wọ́n ní àwọn ò fi àwòrán ọmọbìnrin kan ránṣẹ́ sí mi wọ́n náà fẹ́ kí n gbé ọmọbìnrin sórí péèjì mi kí n bá wọn pariwo lé lórí wọ́n ní alọ́kólóńkígbe ni fìríǹdì ọ̀kín ni kí n pè pé ọmí fẹ́ wọ́ kí n pè lóríṣiríṣi ọkọ̀ tí n fẹ́ fi gbogbo ẹnu pè tán gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ǹjẹ́ kí ló ṣe fún yín òun rán níléèwé bó ṣe parí iléèwé nu bó ṣe lọ rèé fẹ́yàn míì nu ẹ pẹ̀lẹ́ jìbìtì kọ́ ni wọ́n ń pè yún un tí wọ́n ń pè ní òtítọ́ ayé reality of life ní jẹ́ bẹ́ẹ̀. Mo ní ìwé mélòó lẹ́yìn kà wọ́n láwọn kàwé àwọn ka ìwé 10 àmọ́ àwọn ò ní maths àwọn ò sì ní English. Mo ní ilé ìwé ibo lẹ wá rán mọ́ lọ wọ́n náà rán ní fásitì. It is well with you. Mo wá sọ fún wọn mo ní ẹ má fi àwòrán ẹnì kankan ránṣẹ́ sí mi kí n tiẹ̀ tó sọ náà ti sẹ́ǹdì ẹ̀ sórí WhatsApp mi ọmọ ń sì fáyàn rẹwà ṣé ẹ rí ẹ jẹ́ ká fèsì reality of life. Ìwọ tó jẹ́ pé ọ̀ lọ léèwé gẹ́gẹ́ bí ọkùnrin tó bá wù ọ́ láti rán ọmọbìnrin níléèwé kọ́kọ́ fẹ́ ná torí status wa dó mo sọ fún bọ̀dá yẹn mo ní kán wá wo page mi mo ní in few minutes time mo máa drop content kan tó máa dáhùn ìbéèrè wọn ó lè wà harsh but that is the reality kì í ṣe pé ọmọbìnrin yẹn dalẹ̀ yín ṣé ẹ rí level tó wà nígbà tí ẹ̀ ń wù ẹ̀ tó gbà fún yín level tá a bá wà status wa ìmọ̀ determine choices wa even lọ́dọ̀ ọkùnrin gan ọkùnrin míì wà tó ṣe wípé torí ẹ̀ ní ṣe máa ń dàbí pé àwọn ọkùnrin tán bá ti make ẹ̀ wọ́n máa ń fẹ́ channel growth wọn towards pé kí wọ́n choose obìnrin míì kì í ṣe wípé wọ́n hùwà ọ̀dàlẹ̀ that's why tá a bá ṣe ń tẹ̀síwájú ẹ jẹ́ kí àwọn ìyàwó wa náà mọ̀ tẹ̀síwájú tá a bá ní ìgbésí ayé kan tá a ń gbé báyé wa bá ṣe ń improve ẹ jẹ́ ká allow àwọn partner wa náà kàn mọ́ improve àwọn ọkùnrin míì wà tó ṣe pé wọn ì fẹ́ ìlọsíwájú fún obìnrin tí wọ́n bá fẹ́ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ ìwọ obìnrin lọ máa jára rẹ gbà tẹ́ bá wo interview tí mọ̀mí Bukky Wright ṣe a rí pé ìyá yẹn sọ pé Nigerian men are not ready for self-made woman pé because tó bá fóbìnrin tó wà self-made you can't be dictating for her every time àfi tó bá yẹ pé ayé tiẹ̀ náà wà channel towards growth. Back to the story tí mo ń sọ ni pé bá a bá ṣe rí yóò determine choice wa àwọn choice kan wà tá a make especially choice of iṣẹ́ ṣíṣe tá a ṣe láwọn àkókò kan ní life wa pẹ̀lú àwọn salary tí ò tó nǹkan bẹ́ẹ̀ á gbà á nítorí wípé tán lè offer wa at that time nìyẹn bẹ́ẹ̀ náà lórí nígbà tó bá kan wípé èèyàn ń yan ìyàwó fífẹ́ obìnrin tẹ́ ẹ tọ́ nílé ìwé táìmù tó gbà láti fẹ́ yín gbà yẹn she was an illiterate then kò rí any reason kò lè reason beyond the 4 corners or the 4 walls of your shop she understand ó ti rí yín gẹ́gẹ́ bíi pé the best orí tóbìnrin bá sọ yes fọkùnrin kan ọkùnrin yẹn wà òun ló fẹ́ ló compare tó bá compare rẹ̀ máwọn tí wọ́n ń wù rẹ̀ lákòókò yẹn ọkùnrin yẹn sì dáa ju àwọn yòókù lọ ni in terms of different logistics ó lè má jẹ́ physical reason it could be spiritual now obìnrin tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ dẹ̀ kàwé tẹ́ ẹ wá rán nílé ìwé èmi ló dé tẹ́ ẹ fẹ́ ná kó ti wà nínú ilé yín kó mọ̀ tinú ilé yín lọ léèwé táìmù undergraduate wa àìmọye àwọn married woman tá a jọ ka undergraduate gbà yẹn so it's not something difficult because nísìnyí tó ti lọ school ó ti less exposure kì í ṣe pé bóyá ó ṣe ní tí ọ̀dà àbówùwà burúkú but she's now an educated person ó lè má fẹ́ wù láti lọ fún illiterate ó lọ fún yín gbà yẹn nítorí pé ó feel pé well the same level lẹ wà so kò gbà yín kò kí ń ṣe orúkọ tẹ́ ẹ pé yẹn reality of life nìyẹn ìyẹn náà pè ní òkodoro ọ̀rọ̀ nípa ayé ọkùnrin náà tó bá fẹ́ ìyàwó tó jẹ́ pé ìyàwó yẹn level kan ló wà nígbà tí wọ́n fẹ́ra wọn bọ́kùnrin yẹn bá ṣe ń tẹ̀síwájú ìwọ obìnrin náà máa tẹ̀síwájú tẹ́ bá máa ń follow sẹ́mọ̀ mọ́mí pastor Fúnkẹ́ Adéjùmọ̀ mama is now a bishop wọ́n nígbà táwọn fọkọ àwọn lẹ́ǹsì làwọn ní pé ìgbà tó yá àwọn wá ronú nínú ọkàn àwọn pé tó bá yá the front seat of this man's car ó lè má fit àwọn mọ́ àwọn ní láti padà lọ léèwé there are several cases like that èmi ò lè bá yín gbọ́mọ ọlọ́mọ sáfẹ́fẹ́ because kò ṣẹ̀mí ẹni tẹ́ ẹ gbé sáfẹ́fẹ́ the person can sue you
police nìkan ló ní right àti gbé fọ́tò èèyàn sí page àfi ẹni tí ó bá ready for the saga for that person. You understand? Moreover, kì í ṣe pé wanted ni, kì í ṣe pé ó sọnù, kì í ṣe pé ẹ̀ ń wá. So ẹjọ́ nítorí Ọlọ́run, nígbà tá a bá fẹ́ yàn, level tá a wà nígbà yẹn, as much as tẹ́ni yẹn bá ṣe ń grow, ẹ jẹ́ káwa náà mọ̀ grow. For example, o fẹ́ yàn tó, you as obìnrin, o jẹ́ illiterate, o wá fẹ́ yàn tó wà educated, bóyá o wá decide láti go into politics. O wá láwọn opponents tán jọ ń contest. If the opponent tí opponent yẹn tó bá jẹ́ pé educated wife ni opponent yẹn ni, ó lè fi yẹn win ẹ̀. Tó dẹ̀ pé especially tó bá yẹ pé àwọn position tó need àwọn youth máa need somebody who is going to address them, who is going to speak with them, etc. There are several cases like that táwọn obìnrin ti gba orogún nítorí ìyẹn nìkan. Sincerely, and that is the reality of life. Tókùnrin bá grow in life, ó lè jẹ́ pé channel bí tó fẹ́ channel growth ti ẹ̀ sí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa wàá jókòó á mọ̀ feel betrayed pé ńgbà tí mo kọ́kọ́ ń tẹ̀lé ọmọkùnrin kò ní nǹkan kan, àwa náà ní much ńgbà yẹn, ńgbà tá a rí pé ó ti ní nǹkan, èmi ló dé táwa náà add value kúnra wa. Èmi ló dé jẹ́ pé the truth remains that gbogbo àwọn ọ̀rẹ́ mi tá a jọjọ́ rẹ̀ láti 20, 15, 10 years ago kì í ṣe bá a ṣe rí ńgbà yẹn la rí nísìn. We have grown, several growth, several of them. In fact, many of them are not even in the country. They have grown. You cannot stay in one place and still think that ẹni tó wù ní 10 years ago ó sì máa wù in that same level. We have to grow. It's not everybody that can decide to go back to school, but you can learn a skill. You can start a business. Just make sure pé ò ń tẹ̀ síwájú. So ẹ jọ̀ọ́ bọ̀dá, ẹ má bínú, ẹ gbà fún Ọlọ́run kí ẹ sì tẹ̀síwájú. Tó bá yẹ pé nǹkan tó ṣe ò dáa, ẹ gbàgbọ́ pé God Almighty will judge everyone. Ní láti ṣe, because pẹ̀lú zeal tí bọ̀dá yẹn fi ń sọ̀rọ̀, I know pé bí mo ṣe ní mi ìṣiṣẹ́ yẹn, wọ́n lọ rèé sọ fún yàn mí. The girl does not offend you. Ẹ já lọ face reality life. Ńgbà tó ti wù yín láti train ẹ̀yẹn ẹ̀ bá ti fẹ́ ná, tàbí kó jẹ́ pé gbà tó ti ń bá ẹ̀kọ́ ẹ̀yẹn lọ ní kẹ́ ẹ ti fẹ́. Ó ti bẹ̀rẹ̀ bẹ̀ kò tí ì parí ẹ fẹ́, kò sí nǹkan tó burú bẹ̀. Tó bá dẹ̀ fẹ́ marry ní while you are still in school, o fẹ́ combine straight to school mọ́ kínní, then you look for those who will train you apart from that man. So mo understand pé èèyàn máa ń ṣoore torí ká lè gbà ni, but all the same it's not in this kind of situation, because èèyàn tó wà educated ó máa desire a more educated person. Tó bá tún fẹ́ tẹ̀síwájú, ẹ̀yin lè má jẹ́ kó tẹ̀síwájú mọ́. Mo réyàn tó jẹ́ pé ó wà educated as obìnrin tó fẹ́ ọkùnrin tó jẹ́ illiterate tó ṣe pé simple thing tó ń bá sọnù lé báyìí á ní nítorí òun ti kàwé ni, nítorí òun ti kàwé pé òun ò tiẹ̀ gbúdọ̀ portray ara òun like an educated person. So bóyá n tó rò papọ̀ nìyẹn pé kó má jẹ́ pé tó bá wá di future ní jẹ́ kó òun grow beyond ibẹ̀ yẹn mọ́. And of course all those things I used to tell my friends tó ń jí ọkùnrin gan, if you must train a girl, marry her first. So ẹjọ́ nítorí Ọlọ́run, even ọkùnrin náà tọkùnrin náà bá ti ń grow, orí péjì wa náà láti treat kéèsì tí ìyá yẹn tẹ́ pé professor lọ́kọ wọn tán fẹ́ doctor lé wọn, kò ń ṣe medical doctor, PhD doctor ni bàbá yẹn fẹ́ lé yá, tẹ́ pé ìgbà yẹn tá a fi ní pé kí ìyá yẹn bẹ̀rẹ̀ iṣẹ́ tán láwọn fix owó kan gbà yẹn pé àwọn fowó kan sí fixed deposit, a fi ní bàbá lọ́ọ́ gbà kó tó dáa bẹ̀rẹ̀ iṣẹ́ instead tán fi mọ̀ wà nílé. Bí ṣe máa ń rí nìyẹn. You see, it's good to grow and move on in life whereby we add value to ourselves. There is no competition in destiny o. Kò sí competition ní destiny. Life kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́yìn. That place where you are, please make sure you improve on yourself, you add more value to yourself. If not, you will just be getting angry on things that are not necessary. Ẹ mọ̀, ó máa ń wà painful kírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀, especially ọmọ tẹ́ ẹ ti fọkàn síbẹ̀. Ọlọ́run ò kọ́ ni, and there are some underlying factors náà tó rọ̀ mọ́. Please, as you are helping your partner, be helping yourself as well. Ọkùnrin tí ò bá ti fẹ́ kó grow in life, ó máa padà fọ̀tẹ́ ẹni yẹn sẹ́yìn ilẹ̀kùn ni. Tó bá yá lé òfìtìn, tó bá yá sọ pé kinní kan, ẹjọ́ nítorí Ọlọ́run. Choice, you were the choice of that man at that time because that is the level tó lè afford ní time yẹn. Tó bá jẹ́ pé ó ti wà okay ńgbà yẹn ni, ó ṣeéṣe kó má jẹ́wọ́ ló máa wá fẹ́. That is why ẹ ráwọn ọmọ senator tó máa fọmọ minister, ọmọ governor mo máa fọmọ president, because pé
they can actually afford it. Tó bá jọ́kùnrin náà ló bá lọ yàn kan níbi tọ́wọ́ ẹ̀ ò ti tágbọ̀n, obìnrin tó ṣe pé ó wà sophisticated jù ẹ lọ, ó ṣe kinní kan, kì í ṣe pé bóyá ó ń ṣe tí ò dáa tó rìnrìn àrè o, tó kàn wà mọ́ bóyá educated àbí tó wà tó wà more civilized than you, it will be a problem. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn, so it's not a problem, and continue to believe in God, and next time irú bẹ́ẹ̀ ṣe fẹ́ train ẹ̀ yẹn, if you two train yourself, you guys will meet at the same center point. But in a situation where you train a girl and you are still not, you didn't go to school, there is all the tendency, mi ní everybody o, mi ní gbogbo obìnrin tó train ni ó padà wá lọ rèé mọ́ ní òfẹ́ ní òun but most of the time there is tendency for her to decide to go elsewhere, because being to school, your orientation will change, your belief system will change, and even ẹ̀yin náà tẹ́ ẹ lọ léèwé, do you think you can cope with somebody who is educated? Because ìwé bó ṣe máa ṣe nǹkan ẹ máa yàtọ̀, ẹ̀yin dẹ̀ lè feel pé bóyá ó nànà àpà ni àbí nǹkan kan, there are things everything must align, you understand? So it is well with us. Ẹ má jẹ́ kí á sọ yẹn, even ọkùnrin náà ó ń ṣẹlẹ̀ tẹ́ pọ́kùnrin tá fóbìnrin tán after some years tá wá fẹ́yàn tó kéré, bóyá ọmọ kékeré kan, gbogbo èèyàn á máa complain pé ìgbà mo fẹ́ kò ní ń pa ìgbà ìwọ ló lè afford gbà yẹn ni, now that you can afford, tó bá pọ̀ ti lówó ń gbà yẹn ni ó ṣeéṣe kó má jẹ́wọ́ ló máa fẹ́, because level kan náà lẹ́jọ́ wà virtually almost the same, bóyá level tiẹ̀ tún ga ju tiẹ̀ lọ díẹ̀ gan gbà yẹn, because I want to believe pé the time tán rán ọmọ yẹn lọ léèwé, tó bá compare and contrast, I think the man is still better in some aspects more than the girl ni, but the girl now has discovered that nǹkan ọ̀tọ̀ tún ti, nǹkan tóun ò mọ̀ tẹ́lẹ̀ òun tún ti mọ̀ ń sìn, so it is not betrayal, it is reality of life. So please, it is well with us, and God Almighty will help us. Landless Homes and Properties, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ á gbàgbé fún gbogbo àwọn olóríire tá a fẹ́ ralẹ̀, anílẹ̀ ló mú ẹ̀pẹ́, anílẹ̀ ní Morayo residence extension, anílẹ̀ l'Ogun State, anílẹ̀ Island, aní ní Kòròdú, káàkiri ibẹ̀ láti nílẹ̀ láti iléeṣẹ́ Landless Homes and Properties. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kàn sí wọn, 090 66 98 98 77 ní nọ́mbà Landless Homes and Properties. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká pè wọ́n, àdèlé wá bèmí náà nínú WhatsApp kí a jọ sọ̀rọ̀ nípa rẹ̀. Ilẹ̀ tá lè rà tí ó fi wá lọ́kàn balẹ̀ ni, sí ọ̀fọ̀ wa ti rẹ́dì, gbogbo dọ́kúmẹ́ǹtì yẹn ló ti rẹ́dì, even corner piece gan wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n ti ṣe fún wa, a bá ti sanwó náà máa fún wa nílẹ̀, kì í sàn lẹ̀ tẹ́ rà ńgbẹ́ àrà ní àtúmọ̀ ló bí ogún oṣù kẹ́ ẹ tó gbalẹ̀ yín, kò sí tó jọ́, the moment ẹ bá ti sanwó yín náà máa fún yín ní land allocation, everything dẹ̀ máa pé ẹ̀ẹ́dẹ́gbàwé lẹ́yìn, ẹ sì fi ọkàn balẹ̀. So it is well with us. Ẹ ṣé gan.